ba du fun e o ye ko mo lo abi dupe o pariwo pe o are mo ya lai mo e o ajo go wa ye lo ki sere o tun ko pe ta mo bi e o le se to ma je lai bai ba du fun e o ye ko mo lo abi dupe pariwo pe o are mo ya lai mo e ilo do bi le wa siwu di mo la pasuma baba baraka e gbodo dun kan pasuma baba wa si la jabi ni ko kere eni lojo bi e ji bola pasuma baba baraka eni lojo bi e wa si u ji bola pasuma baba baraka e gbodo dun kan pasuma baba wa si la eni lojo bi eni mo bi nbe dupe o ji bola pasuma baba baraka tu baba wa si la tu gbodo dun kan pasuma November 27 lojo to de laye igbodo odun kan pasuma kolorun jo so po November 27 lojo to de laye kolorun dakun dabo kolorun jo so po dun oponan bi jo tan bi e ko si won laye ajibola pasuma mi baba baraka igbodo odun kan kolorun jo so po dun nigba to koko da aye o mo paye lewa sogba be se ngboju si lesese mo yi baba sogba be se ngboju lesese tun mo yi o kọlọ́n dákun dábọ̀ kọlọ́n jó sọ̀pọ̀dún adùn mi tó ń bọ̀ wá. ẹsẹ̀ nínú ọlá nínú ọlá àlàáfíà tó pọ̀ fàjibọ́lá pàṣùmà ọmọ ìyàwó wà nọ́ọ̀bì ọmọdé jákòbó rà bàbá ọpẹ́ ẹ̀mí bàbá baraka bàbá tí wàá sí làtù gbọ́dọ̀ dún kan ọ̀gá ńlá fújì jíbọ́lá pàṣùmà adíjàmù kòbó rà màmá ó kàbá mọ̀ pà wọ́n ṣe bí ẹ torí wọn mọ pé ọmọ kan ṣoṣo bí gbọmọ mà ló jẹ o jíbọlá pàṣùmà bàbá baraka tù ọmọ nù wẹ wà lédi sẹhùn lọjọ tẹ dáyé ìmọ àlàbí wà sí ìhù mọ kìíkì ìmọ àjíbọlá wà sí ìhù ọmọ ńlá ni mò ń jẹ o mo kìíkì yín kọ lọ dákun jẹ sọ gbọdún. ó padà ẹni tí wọ́n gbọ́ wọ́n sọ ya pé iná máa ń lò. àlàbí ọjọ́ yẹn máa rí ọ̀rọ̀ pàṣùmà. Ìgbà láti wọ́n ti rò pé ẹgbẹ́ ẹgbẹ́ tó ní.